ìwéré ilé àtàgọ́ rẹ̀ CCTV camera lójú pópó l'Íbàdàn commissioning of mobile squadron units lágọ́ rẹ̀ tó wá dà bẹ́ẹ̀ kẹ́ ẹ máa gbèsè yóò ṣe nǹkan kan nípínlẹ̀ Ọ̀yọ́ wa ìtẹ́tọ̀ ọ̀gbìn nírànwọ́ ìjọba gbà ó ṣàgbékalẹ̀ farm estate lákòfò èrú àti awẹ́ lábẹ́ òsádà ó tún fẹ́ gbẹ̀rún lọ́nà ogún àgbẹ̀ léso kí wọ́n gbìn lóko wọn ó mójútó ìdókòwò tó lè máa pawó wọlé fún wa nípínlẹ̀ Ọ̀yọ́ asphalt àti quarry plant níjàyè gbogbo ẹni tó ń ṣe sí ọ̀fọ̀ ilẹ̀ rẹ̀ báyìí nípínlẹ̀ Ọ̀yọ́ ní kíákíá ìrọ̀rùn ló ń bá dé o ẹgbẹ́ gbẹ̀lẹ́gbẹ̀ owó tó gbé kalẹ̀ fún dènà COVID-19 nípínlẹ̀ Ọ̀yọ́ bó ṣe ń faná ló ń ṣọ̀nà ló ń ṣomi owó oṣù ọjà àwọn òṣìṣẹ́ yàmọ́ bẹ́ẹ̀ làwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ń gbẹ̀tọ́ wọn déédéé a ní ẹ̀rìn gbòòrò wò kẹ́rì sẹ́tíṣẹ́ yìí Mákindé ń ṣe ẹlẹ́ẹ̀ráyè ẹ̀yin èèyàn wa nípínlẹ̀ Ọ̀yọ́ ṣé wàá rí báyìí pọ́lọ́wọ́ kan tẹ̀nu ẹ kí sáwọn tẹ̀m̀bẹ̀lẹ̀kọ ẹ̀dá tí wọn kì í ráṣẹ yọrí ẹlòmíì ẹ jẹ́ gbárùkù tí ẹnjìnà Ṣèyí Mákindé kó kẹsẹ̀ járí lójú pọ̀nà àfojúsùn kó mẹ́rẹ̀ẹ̀rin tó gbé lọ́wọ́ yìí ẹ̀yin ará bí ẹ fọ̀ tẹ́lẹ̀. ẹ ò gbọ́dọ̀ o fàjà mi àgbẹ̀ máa dùn. ìkéde ìwá láti iléeṣẹ́ ìròyìn àṣà àtìrìnàjò afẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́. ọgbà tí àṣejìná lòdì ìrànjẹ́ làwọn aláṣẹ ìjókòó tí wọ́n fẹ́ máa jẹ ọba ni wọ́n ó ṣe gàyà díẹ̀ ná ìlú ló láṣẹ ẹjẹ́ ìlú ó jẹun náà ìdí nìyí tó fi jẹ́ pé ẹ̀tọ́ ìlú là ń fowó ìlú ṣe nípínlẹ̀ Ọ̀yọ́ ẹ̀rí bí ní ètò ẹ̀kọ́ wa ṣe ń jògeere LAUTECH ti di tìpínlẹ̀ Ọ̀yọ́ ilé ìwòsàn alábọ́dé bíi 40 ló ti wẹ̀wọ̀ ọ̀tún pẹ̀lú àwọn òṣìṣẹ́ tòun tòògùn àti irinṣẹ́ tó pójú owó iṣẹ́ sì ti fẹ́ẹ̀ parí pẹ̀lú lórí 100 míì jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́ ààbò tó dájú òun ohun amáyédẹrùn ní ìṣokùnfà ìdásílẹ̀ iléeṣẹ́ ńláńlá láwùjọ òun náà nípínlẹ̀ Ọ̀yọ́ fi wà nípò kẹta nínú àwọn ìpínlẹ̀ tí ń pawó wọlé jùlọ lábẹ́lé nílẹ̀ wa ọ̀pọ̀ ọ̀dọ́ ló ti láǹfààní ẹ̀kọ́ṣẹ́ iṣẹ́ àgbẹ̀ lọ́nà ti gbàlódé táṣeyọrí yìí ó sì jẹ́ kó ń jẹ́ sùn wá bọ̀ láìpẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ àwọn òṣìṣẹ́ àtòṣìṣẹ́ fẹ̀yìntì ń gbowó wọn lásìkò pápá àṣírí Adámàsìngbà àtàwọn inú ojú pópó tí ń sòrú dọ̀sán kọ́ àwọn ìlú ti sọ pásì ìwádùn níṣèjọba yìí fi ń mọ rírì gbogbo àwọn aláṣẹ gómìnà Ṣèyí Mákindé ló ń sọ fún wa pé pẹ̀lú ìṣọ̀kan wa oòrùn tó kù lókè yìí ó táṣọ ọgbẹ. iléeṣẹ́ ètò ìròyìn àṣà ohun ìrìn àjò afẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń kéde. ẹ káàsán aago méjì ti lù láti ìkànnì Alóore tó kalẹ̀ sí yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ GSM ní iléeṣẹ́ ètò ìròyìn àṣà àti ìrìnàjò afẹ́ secretariat Agodi nílẹ̀ Ìbàdàn ẹ lè darapọ̀ mọ́ a lórí ìkànnì abánidọ́rẹ̀ẹ́ tá a mọ̀ sí Facebook www.facebook.com/aloreradio tàbí lórí YouTube wa @aloreradio tàbí lórí wẹ́bsáìtì wa ìkànnì ayélujára www.aloreradio.com bẹ́ẹ̀ náà sì náà lè pe yàrá àpòlù wa sórí nọ́mbà yìí fún ìkéde lọ́lọ́kan òjọ̀kan 09039853731 09039853731 ẹ ṣé púpọ̀ ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà Abdullahi Salman lórúkọ tèmi gómìnà Mákindé túbọ̀ ṣe ìpinnu kí àlàáfíà jọba láàrin àwọn ìjọ ẹlẹ́sìn nípínlẹ̀ Ọ̀yọ́ àwọn kọmíṣánná mẹ́ta àti àwọn èèyàn mìíràn fi ẹgbẹ́ òṣèlú ADC sílẹ̀ bọ́ sínú ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀yọ́ àwọn tó ní ń ṣe lẹ́ka ètò ìlera gbóríyìn fún gómìnà Mákindé látàrí akitiyan rẹ̀ lórí ìpèsè ètò ìlera lábọ́dé fún mùtúmùwà nípínlẹ̀ Ọ̀yọ́ ààrẹ Buhari ṣèkìlọ̀ fún àwọn ọmọ ilẹ̀ yìí pé ìjọba kò ní gbà o kí ẹnikẹ́ni kó pín ilẹ̀ Nàìjíríà sí yẹlẹyẹlẹ nílé òkèèrè àwọn àwùjọ àgbáyé ṣe ìlérí ètò ìjìyà mìíràn fún ilẹ̀ Russia látàrí bí ó ṣe ń túbọ̀ kọlu orílẹ̀-èdè Ukraine ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé tún ti fi ìpinnu ìṣèjọba rẹ̀ lélẹ̀ o lórí mímú àlàáfíà jọba láàrin àwọn ìjọ ẹlẹ́sìn kí ìbáṣepọ̀ tó gúnmọ́ sì farahàn láàrin wọn pẹ̀lú gómìnà Mákindé ló ṣàlàyé yìí níbi ọ̀rọ̀ ṣókí tó sọ nígbà tí ètò wáàsí ti ọdún Ramadan tí omi tuntun ẹlẹ́kẹjọ ọrú rẹ̀ wáyé nílé ìjọba Agodi nílùú Ìbàdàn ó ní
kò sí ẹnìkankan tó lè pín àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ lójú ní ẹ̀sìn. Onímọ̀ ẹ̀rọ sí Mákindé tako àhesọ ọ̀rọ̀ tó ń jẹ́ àràn-ìrìn pé ìṣèjọba rẹ̀ kò ṣe bó ti tọ́ fáwọn ẹgbẹ́ ẹlẹ́sìn mùsùlùmí tó wà nílùú Ògbómọ̀ṣọ́. Gómìnà tún ṣàlàyé pé àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ ti dàgbà látàrí ìkónimọ́ra mọ̀lẹ́bí eléyìí tí wọ́n gbé wọ̀ tí ó sì ṣe okùnfà ìbáṣepọ̀ tó gúnmọ́ láàrin àwọn mùsùlùmí àti àwọn ọmọlẹ́yìn Kristi nípínlẹ̀ yìí. Gómìnà aláṣẹ ìpínlẹ̀ Ọ̀yọ́ wá ṣèlérí láti pèsè àwùjọ tó dùn ún wò fún àwọn èèyàn láti gbé pẹ̀lú àwọn olóṣèlú fún àlàáfíà tó péye. Lára àwọn èèyàn jankan-jankan tó wà níbi ètò náà láti rí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn Ọba Mahood Lẹ́kàn Balógun, Ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn Sheikh Abdulgani Agbọ́tọmọ kékeré, àwọn mùsùlùmí àti àwọn èèyàn mìíràn ló péjú pésẹ̀ síbi ètò wáàsí náà. Ní báyìí náà, àwọn kọmíṣánná mẹ́ta tí wọ́n ń ṣe ìṣàkóso lọ́wọ́ nípínlẹ̀ Ọ̀yọ́, olùdámọ̀ràn pàtàkì kan àti ogunlọ́gọ̀ àwọn olóṣèlú láti ìjọba ìbílẹ̀ tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú ADC ni wọ́n ti ta kọ́sọ́ sínú ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀yọ́. Kọmíṣánná fún ètò ìròyìn, àṣà àti ìrìnàjò afẹ́ ọ̀mọ̀wé Wàsíù Ọlátúnbọ̀sún ló ṣàlàyé yìí nílùú Ìbàdàn nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ látàrí ìgbésẹ̀ akin tí àwọn ọmọ ẹgbẹ́ ADC tẹ́lẹ̀ rí ọ̀hún gbé. Ọ̀mọ̀wé Ọlátúnbọ̀sún dárúkọ àwọn kọmíṣánná tí wọ́n bọ́ sínú ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún níbi tí a ti rí ọ̀nàrẹ́bù Ṣeun Àṣàmú tí í ṣe kọmíṣánná fún ọ̀rọ̀ agbára àti àlùmọ́nì ilẹ̀, ọ̀nàrẹ́bù Adéníyì Adébísí láti iléeṣẹ́ ètò ọ̀gbìn pẹ̀lú ọ̀mọ̀wé Ọlátúnbọ̀sún fúnra rẹ̀ gan-an. Kọmíṣánná tún kéde pé olùrànlọ́wọ́ pàtàkì sí gómìnà Mákindé lórí ètò ìṣúná àti ètò ọrọ̀ ajé Gbénga Oyèkọ́lá pẹ̀lú àwọn mìíràn tí wọ́n yàn sípò nípínlẹ̀ yìí tó ń ti àwọn olóṣèlú 73 yíká gbogbo ìjọba ìbílẹ̀ ni wọ́n fi ẹgbẹ́ òṣèlú ADC sílẹ̀ bọ́ sínú ẹgbẹ́ òṣèlú PDP. Ọ̀mọ̀wé Ọlátúnbọ̀sún ṣàlàyé síwájú pé àtúnbí àwọn ọ̀hún wáyé lẹ́yìn ìforíkorí pẹ̀lú àwọn àgbààgbà nínú ẹgbẹ́ òṣèlú ADC lẹ́yìn tí àwọn ti rí pé ẹgbẹ́ òṣèlú PDP ní ojú ọ̀nà tó yẹ kí àwọn tẹ̀lé nípínlẹ̀ Ọ̀yọ́. Ó ṣàfikún rẹ̀ pé ìṣèjọba tí gómìnà Mákindé ń darí rẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe ohun tó tọ́ níbàámu pẹ̀lú àdéhùn tó wà láàrin ẹgbẹ́ òṣèlú méjèèjì níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí àwọn náà sì gbọ́dọ̀ ṣiṣẹ́ fún gómìnà Mákindé láti jáwé olúborí nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà. Ọ̀mọ̀wé Ọlátúnbọ̀sún wá rọ àwọn èèyàn yòókù láti ṣiṣẹ́ fún onímọ̀ ẹ̀rọ sí Mákindé lójúnà àti di gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ padà ní ọdún 2023. Àwọn olùgbé nílùú Ìṣẹ́yìn níjọba ìbílẹ̀ Kájọlà, Ìwájọwà àti Ìtẹ̀síwájú pàápàá jùlọ àwọn tí wọ́n ń gbé ní ìgbèríko ni wọ́n ti rọ̀ láti ṣàmúlò àǹfààní àwọn irinṣẹ́ ètò ìlera alábọ́dé eléyìí tí ilé ìwòsàn alábọ́dé pèsè jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́ nípasẹ̀ ìṣèjọba tí gómìnà Mákindé ń darí rẹ̀. Ọ̀gá àgbà oníṣègùn òyìnbó níjọba ìbílẹ̀ Ìwájọwà dókítà Isiaq Ayantọ́lá ṣe lálàyé pé onírúurú ìgbéga tí àwọn rí ní àwọn ibùdó ilé ìwòsàn alábọ́dé nípínlẹ̀ yìí yóò mú àdínkù bá iṣẹ́ gọbọi eléyìí tí àwọn ilé ìwòsàn gbogbogbò tó ń ti ẹ̀kọ́ sẹ́ńkojú láti ọ̀dọ̀ àwọn aláìsàn. Dókítà Ayantọ́lá tún ṣe lálàyé pé ilé ìwòsàn alábọ́dé ló jẹ́ òpó àkọ́kọ́ fún àwọn aláìsàn fún wíwo onírúurú àìsàn bí àrùn ibà àti àwọn àrùn mìíràn láì lọ sí ilé ìwòsàn tó ga jùlọ. Dókítà Ayantọ́lá wá gbóríyìn fún ìṣèjọba tí gómìnà Mákindé ń darí rẹ̀ pẹ̀lú àlàyé pé ipò tí àwọn ilé ìwòsàn alábọ́dé wà báyìí nípínlẹ̀ Ọ̀yọ́ ti mú kó rọrùn fún àwọn akọ́ṣẹ́mọṣẹ́ lẹ́ka ètò ìlera láti pèsè ìrànwọ́ fún àwọn tó nílò rẹ̀ tíjọba sì ti gùnlé àtúnṣe àwọn ilé ìwòsàn alábọ́dé tó tó 351.
wàyí o ààrẹ Muhammadu Buhari ti pe àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà láti má fààyè gba àwọn ikọ̀ àti ohun tó lè dá wàhálà àti rògbòdìyàn sílẹ̀ nílẹ̀ Nàìjíríà nínú àtẹ̀jáde kan lọ́jọ́ Ṣẹ́gun Tuesday nílùú Àbújá látọwọ́ olùgbaninímọ̀ràn lórí ètò ìròyìn àti ìkéde fárá ìlú Fẹ́mi Adésínà ó fi àwọn ọmọ ilẹ̀ yìí lọ́kàn balẹ̀ pé àwọn kò ní fààyè gba ẹnikẹ́ni tàbí ìjọ yòówù láti da àlàáfíà ìlú rú nípa ètò ìdìbò gbogbo tó ń bọ̀. Ààrẹ sọ yànyà pé pẹ̀lú bí òun ṣe jẹ́ ọ̀kan nínú àwọn tó jàǹfààní ètò ìdìbò tó lọ láìsí wàhálà kankan, àgbékalẹ̀ ìmọ̀ ẹ̀rọ òde òní àti káàdì alálòpẹ́ ètò ìdìbò kò ní jẹ́ kí àwọn èèyàn lè ṣe kò tọ́ lásìkò ìdìbò náà. Nínú ọ̀rọ̀ rẹ̀, alága fáwọn ọmọ ìgbìmọ̀ àwọn gómìnà tí ó tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkìtì ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí gbóríyìn fún ààrẹ fún àìkárẹ̀ ọkàn rẹ̀ àti ìdúróṣinṣin pàápàá jùlọ lásìkò tí ilẹ̀ yìí wà lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú bí oṣù Ramadan àti píparí àwẹ̀ lẹ́ǹtì ọmọlẹ́yìn Kristi ṣe papọ̀. Gómìnà Fáyẹmí ní àsìkò yìí kọ́ wa nípa ìjẹ́ àtúnbí, ìfaraẹnijìn, ìtọrẹ àánú, àforíjìn àti ìràpadà ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Nílẹ̀ òkèèrè, orílẹ̀-èdè ilẹ̀ Amẹ́ríkà àti àsọmọgbé rẹ̀ ti fẹnukò láti gbé ìtanà mìíràn lórí ilẹ̀ Moscow lọ́jọ́ Ṣẹ́gun Tuesday bí ilẹ̀ Russia tún ti gbé ìkọlù mìíràn sílẹ̀ fún Ukraine níbi ìkọlù ọ̀tun tó tún wáyé ọ̀hún. Iléeṣẹ́ tó wà fún ètò ọ̀rọ̀ ààbò nílẹ̀ Russia ó sọ pé àwọn ohun ìjà olóró tí wọ́n jù sílẹ̀ láti ojú òfurufú ti ṣe àkóbá sí agbègbè Dubai eléyìí ti ṣe ara orílẹ̀-èdè Ukraine. Kò ní jù báyìí lọ fún tòní. Lẹ́ẹ̀kan sí ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà láti ìkànnì Aloore tó fìdí kalẹ̀ sọ́gbà secretariat Agodi nílẹ̀ Ìbàdàn nílẹ̀ iṣẹ́ ìròyìn àṣà àti ìrìnàjò afẹ́. Gómìnà Mákindé túbọ̀ ṣe ìpinnu kí àlàáfíà jọba láàrin àwọn ìjọ ẹlẹ́sìn nípínlẹ̀ Ọ̀yọ́. Àwọn kọmíṣánná mẹ́ta àti àwọn èèyàn mìíràn fi ẹgbẹ́ òṣèlú ADC sílẹ̀ bọ́ sínú ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀yọ́. Àwọn tó ní í ṣe lẹ́ka ètò ìlera gbóríyìn fún gómìnà Mákindé látàrí akitiyan rẹ̀ lórí ìpèsè ètò ìlera alábọ́dé fún mùtúmùwà nípínlẹ̀ Ọ̀yọ́. Ààrẹ Buhari ṣèkìlọ̀ fún àwọn ọmọ ilẹ̀ yìí pé ìjọba kò ní gbà o kí ẹnikẹ́ni pín ilẹ̀ Nàìjíríà sí yẹlẹyẹlẹ. Ní ilẹ̀ òkèèrè, àwọn àwùjọ àgbáyé ṣe ìlérí ètò ìjìyà mìíràn fún ilẹ̀ Russia látàrí bí ó ṣe ń túbọ̀ kọlu orílẹ̀-èdè Ukraine. Títí ọ̀la tẹ́tí máa pàdé àwọn akẹgbẹ́ wa lórí ètò ìròyìn àgbáyé. Abdullahi Salman lórúkọ tèmi. Ẹ ṣé tẹ̀ǹdára pọ̀ mọ́ wa. ọgbà tí àṣejìná lòdì ìrànjẹ́ làwọn aláṣejòkó tí wọ́n fẹ́ máa jẹ ọba ni wọ́n ó ṣe gàyà díẹ̀ ná ìlú ló láṣẹ ẹjẹ́ ìlú ó jẹun náà ìdí nìyí tó fi jẹ́ pé ẹ̀tọ́ ìlú là ń fowó ìlú ṣe nípìnlẹ̀ Ọ̀yọ́ ẹ̀rí bí ní ètò ẹ̀kọ́ wa ṣe ń jògeere LAUTECH ti di tìpínlẹ̀ Ọ̀yọ́ ilé ìwòsàn alábọ́dé bíi 40 ló ti wẹ̀wọ̀ ọ̀tun pẹ̀lú àwọn òṣìṣẹ́ tòun tòògùn àti irinṣẹ́ tó pójú owó iṣẹ́ sì ti fẹ́ẹ̀ parí pẹ̀lú lórí 100 míì jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́ ààbò tó dájú òun ohun amáyédẹrùn ní ìṣokùnfà ìdásílẹ̀ iléeṣẹ́ ńláńlá láwùjọ òun náà nípínlẹ̀ Ọ̀yọ́ fi wà nípò kẹta nínú àwọn ìpínlẹ̀ tí ń pawó wọlé jùlọ lábẹ́lé nílẹ̀ wa ọ̀pọ̀ ọ̀dọ́ ló ti láǹfààní ẹ̀kọ́ṣẹ́ iṣẹ́ àgbẹ̀ lọ́nà ti gbàlódé táṣeyọrí yìí ó sì jẹ́ kó ń jẹ́ sùn wá bọ̀ láìpẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ àwọn òṣìṣẹ́ àtòṣìṣẹ́ fẹ̀yìntì ń gbowó wọn lásìkò pápá àṣírí Adámàsìngbà àtàwọn inú ojú pópó tí ń sòrú dọ̀sán kọ́ àwọn ìlú ti sọ pásì ìwádùn níṣèjọba yìí fi ń mọ rírì gbogbo àwọn aláṣẹ gómìnà Ṣèyí Mákindé ló ń sọ fún wa pé pẹ̀lú ìṣọ̀kan wa oòrùn tó kù lókè yìí ó táṣọ ọgbẹ. iléeṣẹ́ ètò ìròyìn àṣà ohun ìrìn àjò afẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń kéde.
good afternoon. You are welcome to another edition of the World News at Aloore Radio, transmitted from the GSM studio at the Ministry of Information, Culture and Tourism, Secretariat Ibadan. I am Temitope Ojoawo. First, the highlights. Makinde reiterates commitment to religious harmony, peaceful coexistence in Oyo. In Oyo State, 3 commissioner leaves ADC, joins PDP. Stakeholder comment Governor Makinde's commitment to primary health care, urge Ishaye residents to patronize. Nobody will be allowed to destabilize Nigeria, Buhari warns. And on the foreign scene, we have West to vow more Russian sanction as Ukraine war enter new phase. Now the news in details. The Oyo State Governor, Engineer Seyi Makinde, has reaffirmed the commitment of his administration to sustain religious harmony and peaceful coexistence in the state. The governor, who stated this while delivering a keynote address at the 8th annual Omitutu Ramadan lecture held at the Government House Arcade, Agodi in Ibadan, explained that nobody can divide Oyo State people along religious line. Governor Makinde also denied insinuation that his administration has been unfair to the Muslim community in Ogbomosho zone of the state. The governor maintained that the people of the Oyo State have grown and evolved through a family system that easily blends Muslim with Christian in harmony coexistence. The governor recalled that the day the first edition of the Ramadan lecture was held, the current state under ex-governor Rashidi Ladoja also turned the sword on the circular road, but lamented that 9 years after, the 110-kilometer road remained uncompleted. He also promised to provide a conducive atmosphere that will ensure that the masses and politicians cohabit peacefully. Other dignitaries at the event had the Olubadan of Ibadan, Oba Mahood Lekon Balogo, and the Chief Imam of Ibadan, Sheikh Abdulganil Agbotomo Kekere, Muslim clerics, and other government functionaries. In the meantime, 3 serving commissioners in Oyo State, a special advisor, and some local government political functionaries who are members of the African Democratic Congress have defected to People's Democratic Party (PDP). The Honorable Commissioner for Information, Culture and Tourism, Dr. Wasiu Olatubosu, stated this in Ibadan while addressing pressmen on the latest move by some members of ADC in Oyo State. Olatubosu gave the names of the commissioners that they came into the new party PDP as Honorable Shion Ashamu of Ministry of Energy and Mineral Resources, Honorable Adeniyi Adebisi of the Ministry of Agricultural and Natural Resources, and himself, Dr. Wasiu Olatubosu. The commissioner also announced that the special advisor on budget and economic planning, Gbenga Oyekola, some other appointees at the state level, and 93 appointees and elected representatives at the local government level also decamped from ADC to the ruling party. He said the move was backed after much consultation with party leaders at the ADC, saying the ruling party is now a party of choice in the Pesoti state. He added that the Governor Seyi Makinde-led administration has fulfilled its part of the bargain. Therefore, they hold it a matter of duty to work for Engineer Seyi Makinde re-emergence in the coming election in the year 2023. Olatubosun, however, charges fellow campaigns to work with the existing member to ensure that Engineer Seyi Makinde emerges the executive governor of Oyo State come year 2023. Residents in Iseyin, Kajola, Iwajowa, and its Iseyin local government areas, especially those in the remote areas, have been urged to take advantage of facility upgraded, work and primary health care provided, primary health care centers across the state by the Governor Seyi Makinde-led administration. The medical officer of health, Iwajowa local government area, Dr. Isaac Ayotola, said the improvement experience at the primary health care centers in the state will reduce the pressure on general and teaching hospitals by the patients. He said the PHC serves as first points of call for patients in the treatment of many common illnesses such as malaria and others, instead of the common patronage
of the tertiary health centers. Dr. Ayotola commended Governor Makinde's administration, saying the upgrade work has made it easier for health practitioners to offer help to indigent patients in locations close to them. Noting that better patronage will have very positive, encouraging effect on the purpose of the primary health services for the vulnerable, call on residents to continue to take advantage of the change in infrastructural phases of the PHC. The Oyo State government had a back-on upgrade of the 351 PHC in the state, resulting in changes of the roof, window standard, tile floor and door in each of them. President Muhammadu Buhari has called on Nigerians to resist agents bent of causing a breakdown of law and order in the country. In a statement on Tuesday in Abuja, my special advisor on media publicity, Femi Adesina, he gave assurance that no individual or group will be allowed to destabilize Nigeria. President Buhari, who thanked the governors and ministers for honoring his invitation to break the Ramadan fast, experienced confidence that in spite of the current security challenges, the country will still succeed. On the forthcoming general election, the president affirmed that being a beneficiary of free, fair and credible elections, the introduction of technology and permanent voters' card will make it impossible for anyone to claim millions of votes again in the country. In his remarks, the chairman of the Nigerian Governors Forum and Ekiti State Governor, Dr. Kayode Fayemi, commended the president for demonstrating resilience and determination at a crucial period in Nigeria's history. Noting that this year's only month of Ramadan coincided with the just concluded Christian Lent period, Governor Fayemi believes it holds enormous spiritual value on the benefit of renewal, sacrifice, almsgiving, forgiveness, and healing for the individual as well as the nation. On the foreign scene this afternoon, the United States and allies agreed to impose more action on Moscow on Tuesday as Russia pushed ahead with its main offensive targeting eastern Ukraine in the last phase of the blood invasion. Russian Defense Ministry said that high-precision air-based missiles had hit 13 Ukrainian positions in parts of Donbass, while other aircraft hit 60 military assets, including the tank close to the eastern front line. Ukraine's armed forces said fighting had increased throughout the east after President Volodymyr Zelensky announced Russia had kicked off the widely anticipated offensive in Ukraine's industrial heartland. Following the new push, the United States and European Union agreed on the need to increase Moscow international isolation during a virtual meeting between U.S. President Joe Biden and European leaders. Separately, German Chancellor Lars Scoville called the deaths of thousands of Ukrainian civilians a war crime for which a Russian President Vladimir bears responsibility. And that brought us to the end of our bulletin for this afternoon world news. But before we go, the highlights once again. Makinde reiterates commitment to religious harmony, peaceful coexistence in the state. In Oyo State, 3 commissioner lists ADC joined the ruling party PDP. Stakeholder comment Governor Makinde commitment to primary health care urge Isayan residents to patronize. Nobody will be allowed to destabilize Nigeria, Buhari warns, and on a foreign side this afternoon, we brought a report that says West vows more Russian sanction as Ukraine won't enter new phase. And that brought us to the end of our bulletin for World News this afternoon. Till tomorrow when you shall meet another set of reports on our station. I'm Timi Tokwe Jawo. I say thanks for today and stay tuned. Bye for now. You're
today has gotten a lot better. You can stand a chance of winning amazing prizes every month on Aloore Radio. How to participate? Follow us on our Facebook page on Aloore Radio. Share our program links on all your social media platforms. The person with the highest shared links win our amazing monthly prizes. Share, listen to Aloore Radio, the voice of Oyo State.